nígbà tí olùṣọ́ àgùntàn máa sọ fún ọmọ ọ̀jọ́ kó lọ ṣẹ́fà. Nígbà tí olùṣọ́ àgùntàn máa sọ fún ọmọ ọ̀jọ́ kó lọ borí. Nígbà tí olùṣọ́ àgùntàn máa ní kọ́ ọmọ ọ̀jọ́ lọ jẹ́ àṣejẹ. Olúwa ni olùṣọ́ àgùntàn mi nígbà tí ò tí ì sọ́wọ́. Nígbà tí Ṣẹ́ngídé bodyguard ni olùṣọ́ àgùntàn pẹ̀lú bàǹtẹ́, ó ń dè gbẹ́rẹ́, ó máa jábọ́ ń jọkàn. Ṣọlọ́ náà tó bá dẹ̀ máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wàá wọ sùtánà wàá fìgbà ní sí i. Àárín ṣọ́ọ̀ṣì ló máa ti tú. Nígbà tẹ́ bá ń ṣe kéré bóyá mà, bóyá wọn ló gbẹ̀yìn wọ ṣọ́ọ̀ṣì. Olúwa dẹ̀ tún bà díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wà ń pọ̀ sẹ́ṣọ́nà yìí. Wọ́n máa sọ àgbà inú bàǹtẹ́. Hallelujah! Hallelujah! Ẹ̀wọ̀n Ọlọ́run tàbí. Ẹ̀wọ̀n Bàbá. Ẹ̀wọ̀n Bàbá. Òun tó bá ti pinnu lọ́kàn rẹ̀. Àwọn èèyàn á ti wọlé, ìwà máa sáré bọ̀ láàrin ìjọ, ó máa tú sílẹ̀. Alàgbà, alàgbà Musa Ìdíkù, ẹ̀rú bá ń tẹ́ yẹn. Ṣọ́ ọjọ́ sá, wà á máa ń rẹ̀yẹ, ta ló wà lẹ́yìn kò sẹ́ni. Ta ló wà wájú, kò sẹ́ni wà wájú. Ọ̀tún àtòsí, wà á rí pé wọ́n nìkan ló wà láàrin méjì tí bá ń tẹ̀lé jáwọ́. Wọ́n wá sọ pé bẹ̀rẹ̀ mu. Bẹ̀rẹ̀ mu. Hallelujah. Irú àwọn àyẹn la nọwọ́ tí wọn ò mọ́ mọ́rin sòmù. Wọ́n máa jáde. Wọ́n ní jẹ́ kí Èkó àti Àlìkámà tó máa dàgbà pọ̀ tó máa dijọ́ ìkórè. A máa kó Èkó sọ́tọ̀, a máa kó Àlìkámà sọ́tọ̀. Kí èyí tí ń ṣe tẹ̀mí. Àwọn táwọn ń ṣe tẹ̀mí. Kí ó mú irú ẹni bẹ́ẹ̀. Ẹ o. Bọ̀ sípò ní ìwà tuntun. A máa mú bọ̀ sípò. Hallelujah! Má sọ pé torí bá ǹtẹ́ ti jábọ́ lára ẹ̀. Ó máa di sọ́kàn bí tá n fún ẹ. A máa sọ lóòótọ́. No wonder lágbájá, a ṣáà máa gbéra ga. A máa ṣe pé òun lòun lágbára. Ṣé òun tó fi ń ṣagbára rèé? Hallelujah! Hallelujah! Ẹ̀rí ni mo yẹ sọ̀rọ̀ sí ẹgbẹ́ sí àbẹ́ kan. Ṣùgbọ́n nínú ẹ̀, a gbọ́dọ̀ mú bọ̀ sípò. A ò gbọ́dọ̀ jẹ́ kó sọnù torí tó bá jáde ó ti sọnù tán. Àwọn ọ̀run ò lè yọ̀ nítorí ẹ̀ mọ́. Ó ti kúkú ara, ó ti kúkú ẹ̀mí. Kàwé. Kí ìwọ ti kára rẹ máa kíyè sára. Ìwọ tó wá fi ṣe yẹ̀yẹ́yẹ́ máa kíyè sára. Kí a má bàá dán ìwọ náà wò. A máa dán ẹ wò. Hallelujah. Hallelujah. Ọ̀rọ̀ yẹn ní kìnní, ṣùgbọ́n kò yé wa.